ìdí ọ̀bọ ọmọ ení lọ́jọ́ àbí táyé lólu èjìrá wíniwíni lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọkàn bá bí èjì ló wọlé tọ̀ mi ó wọlé alákìsà ó sálákìsà ló ní gba aṣọ ta lè jìrì òwú kó wá wí ohun ọba ohun ìjòyè ohun ẹrú ohun ọmọ ẹni elédùn àbá fi gbèjì ta lọ́ra kó máa dúpá nítorí ọba ọmọ ẹ̀rí ọmọ ìdùnnú ọmọ ayọ̀ ọmọ ọlá ọmọ lè jìrì ẹ jẹ́ táyé lolú lè ní jó ọmọ jájì ẹ̀gán ìsàlẹ̀ àlòkò nílùú ńlọrin ọkọ mọ́ríá bàbá samadi bàbá salami ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ó ṣe àádọ́ta ó ṣe àádọ́rin ó ṣe ọgọ́rùn-ún pẹ̀lú àlàáfíà ara àti ìfọkànbalẹ̀ aláṣẹ èdùmàrè ẹ máa pé òní ṣọ́ọ̀kù mọ́ bí rẹ̀ lójú òní ṣọ́ọ̀kù mọ́ bí rẹ̀ lójú lọ́pàá ọlọ́run láṣẹ èdùmàrè òní ṣọ́ọ̀kù mọ́ bí rẹ̀ lójú. Yeah.